wọ́n ní bálíkì àmọ́ bá kọ̀ la àárẹ̀ yẹn mú. gbogbo téèyàn máa fi ṣe fáàrí inú ayé ló mọ. àmọ́ bẹ́ẹ̀ yóò bá wà ní Jánnà ibi ìnira ni mo sọ lórí kútúbà mo ní ká bá béèrè lọ́wọ́ wa pé inú àlìjẹ́nà àti iná èwo ló ṣàtẹ̀jù mo ní náà ni. ká bá pè wá pé tó ọmọ náà ní ọ̀nà àbọ̀mọ̀ àlìjẹ́nà kéèyàn lọ́mọ náà tọ́ba ní kí ló ṣe èyí tó ṣàtẹ̀yìn ju ìwà náà là ń wù àmọ́ lòun ní òwà àfààní gbé wa wọ àlìjẹ́nà ẹni ó bá ti wá mọ̀ pọ̀ mọ́ náà lòun kí ni yóò máa sáré yóò máa sáré àlìjẹ́nà yóò máa wá ṣàdúrà yóò máa sunkún yóò máa wá ṣiṣẹ́ pé mo fẹ́ kú tó bá jásí pé bàá ṣe ń sáré ká gbéyàn láyé la bá du àlìkìyàmọ̀ ní àníṣe wàhálà á sì ráyé á sì rálìkìyàmọ̀. Tukuliku baba la izzi. ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ kí wọ́n mọ̀ pé mi ni mo dé àwọn àáfàá kan ṣe wàhálà kalẹ̀ lánàá àwọn ọmọ wọn bàjẹ́ lónìí. fakalafa min ba'dihim khalifun adau salata àwọn bàbá táwọn pera wọn ní nǹkan wọ́n wá ṣiṣẹ́ kalẹ̀ àwọn ọmọ wọn tó bá wá débì kan ẹwà rẹ lòmíì yóò wá jàsà agbádá yóò máa wá la àárín àwọn èèyàn bọ̀ wọ́n máa wá tí wọ́n bá wá mọ̀ òun náà ló ti máa sọ pé àlífà bàbá kìíní ní bọ̀ yìí òun náà ló ti máa gbẹ́kọ̀ bàbá rẹ̀. Tuguliku bábàlẹ̀ ẹ̀zì. Wàtẹ́fẹ̀tàhù bàbá zulli. má máa retí pé wọ́n pọ̀ lé mọ́ máa retí pé gbogbo ibi tó bá dé wọ́n yẹ pẹ̀rẹ̀ rẹ̀ ni. kí ni wọ́n ṣe fún àlàjì àgbà? kódà alájà àgbà kọ́lọ́kọ́ máa wọ́n wú àwọn èèyàn pé kí ni wàhálà yín kí wọ́n lálàjì àgbà lóko sí. ṣe bí máìkì làwọn ń sọ̀rọ̀ yìí kí làlájì àgbà ṣe? Tuguliku bàbá àlàjì àgbà gàlàkọ́ bábàlẹ̀ ìzì wàfàtà Allahu lahu bàbá zulli. Bàbá tilẹ̀kùn ìzù ọlọ́run wá fàtàhà bàbá zulli ilẹ̀kùn ìyẹ́pẹ̀rẹ̀ ń wá dìjì fáwọn ọmọ. Torí bàbá bá ń ṣe wá àṣìlẹ̀ wa ní ìgbà yàrá bí unzurna wa nasirana aziza bijahi rasulillah wa musa kazaiza. Wa nawwir lana al-islam la tadimanahu bijahi rasulillah wa musa kazaiza. Bàbá wí wọ́n fi ń béèrè oore fún Islam àwọn èèyàn sì yí mọ́ wọn lọ́wọ́ wọ́n ní mọ́tí Kamaru máa wí ni Kamaru máa sọ wípé ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀dáwó wa káfí mọ́tò kan káfí kọ́ pẹ̀sẹ̀ sí kan káfí fẹ́yàwó sílé. bàyá ẹgbẹ́ ọ̀zọ́rọ̀nà wà nàzẹ́rà ní àzíza bijahi rasulillah wa musa kazaiza. gbogbo àbá àti ń gbowó kò nà lónìí tá ń dalẹ̀. gbogbo àwọn tí ń yí padà bẹ́ àwọn ọmọ Ọlọ́run. bàbá sì mí. ẹ̀yàwó lóye ó kọ́ wọn dà. Thumma salli wa hallila. wọ́n wá pẹ̀yìn sórí rẹ̀ sì dáhùn. Wa kabbir wa asbih thumma sabbih wa awkila. alájí àgbà wọ́n kà lákọ̀ bàbá lọ́ọ̀ẹ́sì. wọ́n fàtàhà bàbá zulli ọlọ́run wá bàdàlà zullu yẹn ó wá sọ di ẹ̀zù àwọn ọmọ wa ń jẹ́. àtọmọkéwú kódà lòmíì ń bẹ tí ò kéwú ládà bíyà tó bá sì débì kan ní bàbá wa alájí àgbà yóò sì máa náwó fún. Tughliqu baba ar-rahmati wa taftahu baba al-judi. àwọn kan dá má gbowó kò náà mo nígbà tí wọn gbá fún wọn. àbọ̀ má gbà. òun náà ti ń gbà irọ́ nípa. àti ẹ̀gbọ́dọ̀ má gbà wọn ò gbá pé á sàmúra wa. a sì gbá. wọn ò gbá dáadáa. bẹ́ẹ̀ bá wá fẹ́ kọ́ lẹ́wọ̀n tètè ṣàánú fábàṣì ní. Fábàṣì ní thumma salli wa hallila. ẹ dákun bẹ́yàn bá fẹ́ kọ́ mọ̀ òun níláárí. rọ́nà gbé gbà. tó o sì fẹ́ rọ́nà gbé gbà ẹ̀yin àti ẹ̀jọ̀kọ́ yìí ó dá mi lójú pé ìmà níyàn yín àmọ́ mo mẹ́yọ̀ kan bẹ̀.
bí n bá sì sọ mo mọ̀ yí pé ẹnì ṣáì bẹ́ẹ̀ ló ṣe rí ìwòsàn àmọ́ mo rí iná débẹ̀ kí ni òun ni pé kò wù gbogbo yín lẹ̀ ẹ́ máa jí láàárọ̀ tẹ́ ẹ máa sọ fọ́lọ́run pé ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ mi àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀rí pé ẹ tún sáá ní abẹ́ ẹ̀dá rí ẹ bẹ́ẹ̀ ha ọlọ́run o mo ṣàwọlé apádà jẹ́ gbò fojú sunkún ọmọ dákun ọlọ́run má jẹ́ gbogbo yín lọ fojú sunkún ọmọ. bàbá sí ní wàhálùdí sọ́nà sọ́nì wàhálùlá. ṣé ìṣàṣírí àyájọ́ àgbà fún yín. wàtá bírù wa àṣìbírí sọ́nà sẹ́bẹ̀ẹ́ wa àwòkìlá. ẹnìkan alájọ́ àgbà kú. akérè àwọn kọ́mọ lọ sí ìkànnì. ọdọọdún mélòó 19 bọ́ọ̀. bẹ́ẹ̀ ni ńlọ 20 nù wẹ́rẹ́wẹ́rẹ́. ńlọ 20 wẹ́rẹ́wẹ́rẹ́. mo wá sọ fẹ́ nìkan wípé ó ní ha ẹ̀gbọ́n ọlọ́run ti wá ṣàánú bàbá ò wá sí mọ́ gbogbo ayé wá mọ̀ yín mo látọjú ayé àlàjì àgbàlá wa tí ó ṣe sáàsì wáàsí ọba 30 years ni mo ti bẹ̀rẹ̀ wáàsí ìta gbangba mo bẹ̀rẹ̀ wáàsí ìta gbangba ní 4/4 1994 mo bẹ̀rẹ̀ wáàsí ilé rédíò ní September 1992 àmọ́ bàbá wa lè la wọ́n kọ́ wa pé ẹ máa ṣe wáàsí láti 89 mọ́ṣáláṣí mọ́ṣígbá ẹ̀yin ò tí ẹ̀ tí ì dáyé gbangba o. bàbá sí ní ìwà àwùjọ sọ́nà sọ́nì wàhálìlá. àyìnbá wa lọ́jọ́ àgbà ló lórí tó káàkiri náà. àṣìbírí sọ́nà sẹ́bẹ̀ẹ́ wa àwòkìlá. àṣẹ náà ń gbàdúrà lọ́jọ́ àgbà bó ṣe gbàdúrà Ibrahim pé wà mí ń zùrí ìyàtí. ọlọ́run ṣe bẹ́ẹ̀ bí wọ́n náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yìí tó mọ̀ ṣe rèé. bàbá sí ní. bó o bá ti jí má fi Bismillahir Rahmanir Rahim múlẹ̀ o. wà á ń bí. sọ̀rọ̀ wo tọ́pẹ́ ni. sọ́nà sọ́nì wàhálìlá. bó o bá ti ṣe Bismillahir Rahmanir Rahim tán máa ṣe alhamdulillahi Rabbil Alamin. bàbá sí ní ìwà àwùjọ sọ́nà sọ́nì wàhálìlá. ṣé ń dè báyìí sọ́nà sọ́nì wàhálìlá. àkọ́kọ́ bó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó jẹ́ èèyàn tí ó sì jẹ́ èèyàn lójú rẹ̀ má fi Bismillahir Rahmanir Rahim lẹ̀. ó di mélòó jàmọ́ ó di méní ṣé ìwẹ́lẹ̀ kejì ẹ sọ pé wí. ilé ilé wa ẹ wí. mo ní sí bàbá àmọ́ mọ́ fàdí ẹni. bàbá sí ní wàhálùdí. ẹlẹ́kejì wàhámùdí mọ́fọ̀pẹ́lẹ̀ alhamdulillahi Rabbil Alamin. ó di mélòó jàmọ́. ó di méjì. sọ́nà sọ́nì wàhálìlá. bó o bá wá ń ṣe oore tó o béèrè ọlọ́run ó sì máa ṣe fún ọ. sọ́nà sọ́nì wàhálìlá. má fà sàlátù lẹ̀. wàkàbírì. má fà sàlátù lẹ̀ Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. èyí ṣe tó ṣe sàlátù fún ànábì tó yà wọn sàábé lẹ̀. sọ́nà sọ́nì wàhálìlá. bàbá ṣe ń bá wọn sàábé má bá wọn bú wọn bí lèrè bá ń tòrò lónìí bó bá ń bá wọn sàábé yóò parun lọ́la. sọ́nà ò ní sẹ́kù. sọ́nì wàhálìlá. àwọn tó ṣe wàhálà káàkiri nǹkan fi rọrùn báyìí. wàhálìlá. La ilaha illallah. ẹ sì wí gbólóhùn náà. la ilaha illallah. wọ́n lọ́lọ́run ní rafa as-samawati rafa as-sama'u bighayri amadin tarawna. rafa as-sama'a bighayri amadin tarawna. àwọn àfa wa lọ wá wọ́n ní kíni wọ́n lọ́run fi gbé dání la ilaha illallah. wọ́n náà lára ṣe ọlọ́run tó bá dijú àlùkìyámọ̀ wáyà àmìlú àríṣà rabbika yawma izin samaniya. àwọn mẹ́jọ wo gbèdúró ọlọ́run ni wàṣàrá ìlú lọ́pàá àlàárà sí ó yẹ yóò ní kò ní yẹ. mímú nǹkan mi dún fún wa. kò sí tó mu dó la ilaha illallah òní. níjẹ́ tí la ilaha illallah ò bá ti kú lára wa ó dòbú. máa ṣe ó di mélòó jàmọ́ ẹ̀ ká mẹ́ ó di mẹ́rin kí làkọ́kọ́ bismillahir rahmanir kí lẹ́lẹ́kejì alhamdulillahi rabbil alamin ẹlẹ́kẹta allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. wọ́n ní a máa ṣàṣàlátù bá ṣàlátù bá wá important ọlọ́run ó fi sínú run.
àwọn sàṣàlátù bí àtáyá àtúnwá sàṣà bẹ́yìn ẹ bá kírun òkú bí ọba fàṣàlátù sí kò wọlé. wọ́n fi la ilaha illallah òṣèlè kẹrin rẹ̀ kí ẹlẹ́kẹ̀ ọ̀rọ̀ àfọ̀ yìí. ó ní Allahu akbar ẹ̀yin náà wí bẹ́ẹ̀.